ti a fe ba wa so ohun na ni awon ona ti imo awurawo ke yan ma awurawo ona to pin si imo yen ona mele lo pin si imo ke yan ma awurawo o pin si ona meji alakoko ohun ni tawon lagbo wa npe le ilmu tasir elekeji ohun na ni ton pe ni ilmu tafsir ilmu tafsir la ma ko mu ilmu tafsir eleyi ohun pe imo pe le lapa nkan itumo eniyan ohun ni pe kiyan ma fi ewawo tiyan wu loju somo kiyan ma fi se evidence fun awon nkan to ma sele lori ile kiyan ma fi pe irawo bayi o yo nkan bayi lati sele irawo bayi o ti yo nkan bayi lati sele eleyi to ba fi muyan ni adi okan pe irawo to nyo yen gogun lo nlapa fun re lo nlapa lara gbogbo to nsele pe irawo to yo igogun fun re lo je ki nkan bayi sele eleyi ebon la ni ebon la lele yen ti se bon la kodo lohun ba niyan sugbon to ba pe yan la di okan pe irawo to yo yen okunfa lasan lo je ti nkan ba fi sele pe okunfa lasan lo je iru eleyi ta wi na ebo lohun na sugbon ebo kekere lohun kiyan jina sohun na ebo kekere niyan ti e agaga bi kiyan ri pe irawo kan yo bi awon yen se wa yo kiyan so pe ah irawo to yo yi lagboja bayi o ma ku la pejuwe pe irawo to yo yi lo ma je sababi tin lagboja ma fi ku eleyi o la npe ni ilmu tafsir so kun ma fi irawo bi rawo se nyo kun ma fi toka pe awon sele bayi ma sele lori ile alakoko niyan elekeje oni ilmu tafsir oni mo pe keyan ma wo irawo irawo yen keyan ma fi toka bi awon ojo odun awon asiko to irogun ma se to ma tin kan ma bere si ni wu dada abi keyan ma fi mona ona bi yan se fe ma rin pe ah irawo ta nwe ona bi ni eye ka gba ki yan sa ma fi irawo toka ona abi ki yan ma fi toka awon awon akoko odun abi awon akoko ti nkan ma ti irugun ma bere si ni wu dada awon nkan bayi abi awon aye ki yan ma fi irawo toka pe aye bayi ni bi bayi bayi ire eleyi n to to ni ko si n to buru nbe